Oriki adé mọ̀mọ́ kú ọdún. Àánú Olúwa pọ̀ ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèjì lórí ọmọ ni. Ó kú ọdún, ó kú ọdún, mo ló sì kú yèdùn. Ó kú àṣeyẹ ni, ó kú ayẹyẹ orí kádùn o. Àríkẹ́ mo ló sọdún èyí, ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó o. Wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báhàn kú ní rèrèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Orí gangan Àríkẹ́ adé, ọmọlẹ́wà ló rán mi wá o. Òun ló ní wá kí ọ, ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kẹ́ni mi dáadáa, àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àríkẹ́ lẹ́yìn ju ẹgbẹ́, wọ́n bí wà tó tún bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmàdàn arẹwà lóbìnrin ni, ọmọ kan bí ẹgbàágbèjì lórí ọmọ níṣe. Àríkẹ́ adé mo ló ti sọdún èyí náà, ó wá ní báwọn fọdún lè ṣàṣe mọ́. Ó ní kú ní kékeré o, ọmọ aráyé ó wá nírí ọmú, bẹ́ẹ̀ ni ọmọ aráyé ó wá nírí ọ̀fẹ́ pàtógótógó. Gbogbo bí ó bá ń dé, Elédùmarè á mọ̀ fún ọ ṣe ni. Àrídùnnú ló jẹ́ o, òhò ní dàrú ìbànújẹ́, àìsàn oníkan ọ. Ọlọ́run ọba mi òkú ní yí ọ lórí. Àríkẹ́ adé ẹni bá ní òkú ni yóò kú. Wà á pẹ́ láyé bí mọ̀ pẹ́ ṣe ń pẹ́ o. Àdàgbọ́ òun ní tòṣe, wà á dàgbà òwà dògbò. Ikú òjijì ó wá nípa ọ, wà á bẹ́gbẹ́ pé ó ní sunkún lórí ẹbí, bẹ́ẹ̀ ni ó ní sunkún lórí ara. Láṣẹ Elédùmarè ọba, iṣẹ́ rẹ̀ wà ní dojúró. Wà á mọ̀ rí ṣe ni, àìsàn oníkan ọ. Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Àjò ló wà wá kéré oko délé, ó ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba, ọmọlẹ́wà wá ní kí n bá ọ délé o. Ó ní ń bá ọ dénú gádé ní àwọn ọba, bàá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Oshogbo Oroki ọmọ sálá, ládé kojú ẹlẹ́ẹ̀lẹ́ àrò. Èsúró sá ni wọ́n ń jẹ̀sùn l'Oshogbo, àkàrà sá ni wọ́n ń jẹ̀sùn n'Ìjẹ̀ṣà. Àríkẹ́ adé èsúró bámbá ṣá ni wọ́n ń jẹ̀sùn bí n bá wá kí ọ sílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí aró tí ń bẹ l'Oshogbo lójú Oshogbo wù ni, Ọ̀ṣun tí ń bẹ l'Oshogbo lójú Oshogbo wù ni. Tarúgbó tí mọ̀ jẹ́ sí ń bá jọ sunlé mọ́ l'Oshogbo ni. Oshogbo ọmọ àrèpẹ́tà mọ́ gbá, mo pẹ́ bí mi bá gbẹ̀tà ẹ̀dá kan mọ́ sí gbẹ̀tà lọ́wọ́ mi. Oshogbo Oroki ọmọ sálá, sani ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àríkẹ́ mo ló kú ọdún, àánú Olúwa pọ̀ mo ló sì kú àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Oúnjẹ tán bá ní ìta ní kọ́ ewì kí ọlá tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah dára ìfẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.